Oh, mo kí gbogbo wa nílé o, mo kí ọkùnrin bẹ́ẹ̀ ni mo kí obìnrin, mo kí onílé bẹ́ẹ̀ ni mo kí àlejò, mo kí ọmọdé, mo kí àgbàlagbà. Ẹ má bínú ohùn mi àti aago kan òru ni mo ti wà lórí ọ̀rọ̀ yìí láti ń pè lọ pè bọ̀ investigate lọ́tún àtòsí. So ẹni bínú ohùn mi tẹ́ ń gbọ́ yìí, ohùn mi ti há níbi ìpariwo investigate ìpè lọ́tún ìpè lósì. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ ètò yìí wípé àwa ò ní gbéròyìn òfegè, ohun tí ò rí bẹ́ẹ̀ àwa ò ní gbé. Ọ̀dọ̀ àwọn kan wà o, gbàrà tó ti ní information yẹn wọ́n ti sáré pé ó jẹ́ new kò jẹ́ new, lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n máa sáré lọ post ẹ̀. Àwa kì í ṣe bẹ́ẹ̀ lórí ètò Gbàgede Ìmọ̀ àti Bàbá Gbàgede Life. Àwa kì í ṣerú ẹ̀. A gbọ́ ti ọ̀tún, a gbọ́ tòsì, a investigate lọ́tún, a investigate lósì síwájú kí a tó wá ṣàlàyé n tó ṣẹlẹ̀ gan. Kì í ṣe ìròyìn mọ́ wípé olóyè Ìgbòho wípé wọ́n kidnap ẹ̀. Mo ń fàìsì kò yí sọ fún wa pé ẹ̀yin tẹ́ ń doubt ẹ̀, òdodo ni o. Òdodo ló ṣẹlẹ̀. Mo tún sọ lẹ́ẹ̀kan sí pé òdodo ò ní àwọn DSS ni wọ́n lọ sí Benin Republic ní airport ibi tí olóyè ti fẹ́ travel lálẹ́ àná. Lálẹ́ àná ó yẹ kó travel lọ sí Germany. Ṣàkú mọ̀ pé bẹ́ẹ̀ làwọn ẹbí ẹ̀ wà. Ó wà lórí ìlà kó board plane, ó ní wọ́n accosted ẹ̀. Ìbànújẹ́ kan tó bá mi ni wípé Yorùbá òun ló ṣàfihàn Ìgbòho. Yorùbá lẹ́ni tó ṣàfihàn ẹ̀ wípé arákùnrin ní kí Ìgbòho yẹ̀bá olódi pé àwọn ẹrú ikú ni wọ́n ra mú. Ó dìídì fira ẹ̀ lẹ̀ fún wọn pé kí wọ́n mú òun. Ó dìídì fira ẹ̀ lẹ̀ fún wọn gbà torí wọ́n ṣe oníkan máa mú òun nìṣó. Ṣùgbọ́n nǹkan kan tí ká mọ̀ ni pé àwọn ọlọ́pàá Interpol àwọn ni wọ́n ṣiṣẹ́ yìí. Ní tí wọ́n dẹ̀ fẹ́ kó tún yé wa ni pé wọn ò tí ì gbé Ìgbòho kúrò ní Benin Republic. Wọn ò tí ì gbé Ìgbòho kúrò ní Benin Republic. Wọn ò tí ì gbé kúrò, kò tí ì dé Nàìjíríà rárá. Wọ́n sì jọ ń pò torí pé gbàrà tí nǹkan yẹn ṣẹlẹ̀ àwọn méjì gbọ́. Bàbá Professor Banji Akintoye wọ́n gbọ́, lọ́yà Ìgbòho ìyẹn náà gbọ́. Lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn méjì ti swung to action. Ṣé gbọ́ mọ̀ pé bàbá Banji Akintoye káàkiri ayé níbi tí ọmọ Yorùbá wà ni wọ́n ti respect bàbá. Lẹ́sẹ̀kẹsẹ̀ ó ní bàbá pé àwọn ará Benin. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni bàbá pè wọ́n ló bá wọn sọ̀rọ̀ wípé arákùnrin yẹn ẹ̀yin ọmọ Yorùbá ẹ má jẹ́ kí ìyà jẹ Yorùbá gbé o. Lọ́wọ́lọ́wọ́ mo yé ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn Benin government wọ́n láwọn ò tí ì lè fi Sunday Igboho lẹ̀ o. Lọ́wọ́lọ́wọ́ yìí ó wà ní custody wọn ní Benin Republic. Wọn ò fọwọ́ kàn, wọn ò dẹ̀ release ẹ̀
fún Nigeria government láti extradite wá sí Nigeria. bó kọ̀ràn yẹn lọ́yẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí ó ń gbìyànjú láti seek asylum fún ní Germany lọ́wọ́lọ́wọ́. ó ti ń communicate German government wípé extraditing Igboho to Nigeria is not safe for him at all. So wọ́n make a frantic effort láti rí pé wọ́n fún Igboho ní asylum ní Egypt. Having said all this, in terms of a big government in Nigeria ni wípé why are they after Sunday Igboho? This man has never arrested anybody. He has never killed anybody. He has never done anything bad to anybody. Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀rẹ́ dẹ̀dì yẹn in tó dá mi lójú ni wípé chairman ọmọ ilẹ̀ Yorùbá pátápátá ni gbogbo yín. Àwọn tí inú wọn dùn wípé wọ́n arrest Igboho lẹ̀ ń rí yẹn. Ètè mi fẹ́ bí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ni pé kí ni gọ́ọ̀mẹ̀ntì fẹ́ gbà. Kí ló ṣẹlẹ̀ tó jẹ́ pé they after him despite gbogbo láìpẹ́ yìí ni àwọn bandits ni wọ́n sì fi plane ni wọ́n sì fi ìbọn já fighter jet kan bọ́ gbogbo tí jù tẹ́ta lọ. These people are not after them. Government is not after those military and those bandits. Ìgbòho tí ó ṣẹ̀ tí ó rò gbogbo effort tí wọ́n wá ṣe yẹn láti fi arrest Ìgbòho kí ló dé tí wọn ò ṣerú effort yẹn láti fi kó àwọn bandits tí wọ́n ń pa àwọn èèyàn Nàìjíríà tó fojú hàn. Why is it that it is only south ni government mean láti bà tí wọ́n jẹ́? Why are they not after the bandits in the north? The northerners that are coming to Yoruba land and unleash terror on Yorubas. Why are government not after them? Gumi ó sọ̀rọ̀ sí àwọn military Nigeria. DSS pẹ̀lú sùúrù àtàpọ́nlé ni wọ́n fi invite Gumi. Sùúrù àti àpọ́nlé ni DSS fi invite Gumi. Inú èsì ni wọ́n fi sí, wọ́n bá sọ̀rọ̀ nítùbínùbí, wọ́n dẹ̀ tó release ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Why is it that Yorùbá lẹ́dẹ̀ẹ́ni tẹ́ ẹ criminalize lẹ́ lọ fìbọn wá kiri lẹ́ lọ ń jí gbé lẹ́ lọ ń declare as wanted? What has it done wrong? What has it done wrong? Or arrested by the DSS. Nobody invited me for questioning or any arrest. I can categorically say that. But since when I venture into the forest, I go there with full security, with the police, with the knowledge of the SS, with the government officials, with the traditional rulers, and with the Fulani leaders. I never went alone. So all along, I've been doing it with the government, and there is no any difference between us and the authority. So people should have their peace. The Department of the State Security Service yesterday confirmed that its operative at the Kaduna office invited an Islamic cleric, Sheikh Ahmed Abubakar Gumi, for questioning to aid an ongoing investigations.
The service, however, stated that the Islamic cleric was released after interacting with the operative. DSS spokesperson Peter Afunaya, who confirmed the developments to the Guardians in Abuja, said it is not out of place for service to invite any person of interest. Afunaya, however, did not give details of the investigation Gumi was invited to, but it is believed that his invitations was not unconnected with the recent open allegations that the Nigerian military conclude with the bandits terrorizing many parts of the country. The Islamic cleric had, while speaking during a program on Arise Televisions last Wednesday, questions the source of the weapons used by the bandits, alleging that the security agents were collaborating with them to kill and kidnap for ransom. And I know these bandits, if you don't know, they are cooperating with a lot of bad elements in our security system. This is a business. So many people are involved. You'll be so surprised. And I'm still against anybody who is committing crime against this nation, against humanity. Sheikh Gumi added and said that these bandits are operating with a lot of people in the security system. This is business. Otherwise, how can these big weapons they use cross the borders into the country if money is not exchanging hands? The cleric added. Cooperating with a lot of people in our security system, expatiate on that. So that means you're saying there's complicity? Our security architecture is working with the bandits? Is that what you're saying? Oh yes. Oh yes. They were caught in Zamfara, they were caught everywhere. How can these big weapons get across our borders? How can this big weapon cross our borders and get into the forest without the cooperation of some bad elements in the security system? Meanwhile, Sheikh Gumi yesterday clarified that he was not arrested by the DSS as reported in some sections of the social medias, but was only invited to clarify his visit to armed bandits amid the security challenges bedeviling the countries. Speaking with the Guardians Kaduna, Sheikh Gumi said, "I was invited on my visit to the bandits and the missions of the visit. I was not arrested or detained. All they asked me was in respect of my visit, and that was it." Reacting to Gumi's invitation by the DSS, Yoruba socio-political group Afinifere, Urobo Progress Unions, UPU, and Middle Belt Forums expressed mixed feelings. In separate interactions with the Guardians, the organizations commended the DSS for inviting the cleric for questionings but expressed reservation, saying that the invitation should not be a main formality. Afenifere leader Chief Ayo Adebayo said it does not matter whether Gumi's invitations by the DSS was belated or not, stating that Nigerians has a government that does not take their securities seriously. He said, "There was no need to deceive us again. If Gumi as a person could navigate his way to where the bandits are inside the forest and negotiate with them, what stopped the militaries and other security agencies to get where the bandits are? This step is a kind of double standard, and my worries is only God can save Nigerians as it is now. If President Muhammadu Buhari could wave aside the demands of 17 Satan governments with such impunity, why should we then take DSS invitations to Gumi seriously? Let's wait and see." Spokesman of UPU, Abe Oshuvere, said Gumi invitation must not end at that. "We hope it wouldn't just start and end there, because we have been hearing a lot of talk from Gumi, where indicated that the man has a lot of information about operations of the bandits," he said. Adebayo, the UPU spokesperson, said the DSS should absolve himself of any double standard, saying if the guising of Gumi gives inkling on how to get the bandits, our security agencies should act without hesitation, because the same government draft militaries to suppress IPOB in Southeast. tí mo fẹ́ ká gbọ́ ló sọ yìí, ó ní látìgbà tó ti ń wọlé lọ báwọn bandit, ó ní gọ́ọ̀mẹ̀ntì máa ń fóun ní àwọn security
tí wọ́n máa ń ṣọ́hun tó máa ń tẹ̀lé òun lọ síbẹ̀ ó ní kì í ṣe pé DSS invite òun ó ní wọ́n invite òun wọ́n náà wọ́n talk ni kì í ṣe pé bóyá wọ́n dìdí wà gbé wọn àbí kinní kan bírù tó ṣe fún Ìgbòho ẹni yìí ó máa ń wọlé lọ bá bandit ni o tí bandit bá gbé àwọn èèyàn tán bá fẹ́ gba ransom Gumi ló máa lọ síbẹ̀ lọ bá wọn arrange fún ransom yẹn tó máa gbé lọ bá wọn DSS invite wọ́n fi sínú AC wọ́n ṣe àpọ́nlé fún wọ́n jọ sọ̀rọ̀ túbínúbí wọ́n dẹ̀ tún release ẹ̀ kó máa lọ ẹnikẹ́ni tí wọ́n bá fi ẹ̀sùn kàn tí DSS bá fẹ́ lọ gbé ọmọ àkọ́kọ́ invite ẹ̀ ni wọ́n ṣe normal fún Gumi but wọ́n ṣe abnormal fún Ìgbòho ṣé gbogbo wa wá ti rí wípé ilẹ̀ Yorùbá làwọn ẹni ìbájà kì í ṣe Ìgbòho rárá Ìgbòho has done nothing to them is not a criminal but because he's a Yorùbá ó ti di criminal torí pé Yorùbá ni torí pé ó ń jà fún Yorùbá ó ti di criminal torí wípé ilẹ̀ Yorùbá ló ń gbèjà ó ti di criminal ibẹ̀dẹ̀ làwọn máa lé olórí Yorùbá kan àwọn atókùmákù ọmọ ọ̀nà má lọ Yorùbá kan lójú wọn sì fọ́dí sí ló jẹ́ Fúlàní ni wọ́n sì ń so mọ́ ni wọ́n sì ń gbèjà Fúlàní mú iyẹ̀ tó tóbi àtàṣọ tó tóbi wọ́n fi ń bo èèyàn tí wọ́n mọ́lẹ̀ àwa mú iná tó ń jó làwùlàwù àfi ń jó àwọn èèyàn títí wa ibi tọ́rọ̀ ilé sí rèé o ibi tọ́rọ̀ wà rèé pẹ̀ ní agbára Ọlọ́run ẹ jẹ́ kí gbogbo àwa tí ó ń bà nínú jẹ́ ẹ jẹ́ ká fi ọkàn balẹ̀ torí kankan ni mo mọ̀ wípé ní agbára Ọlọ́run ẹlẹ́dàá Benin Republic kò ní rìlíìsì ẹ̀ fún ọwá Nàìjíríà àwọn èèyàn tí make frantic effort láti rí wípé wọ́n communicate international community láti jẹ́ kí wọ́n mọ how dangerous it is fún wọn láti release Ìgbòho kó wá sí Nàìjíríà due to this the worst tán lè ṣe ni kí wọ́n fún ní asylum torí pé tán bá declare wípé Nigeria is not safe for him to live they will rescue him orí ń tà wá ká dẹ̀ gbọ́kàn lérè lẹ́yìn Ọlọ́run ẹlẹ́dàá oríṣiríṣiríṣi ni wọ́n dánwò àní láìpẹ́ ìṣẹ́ làwọn Fúlàní yìí ni wọ́n sì fi ìbọn jet fighter lókè gọ́ọ̀mẹ̀ntì mọ̀bí tí wọ́n wà gbogbo ìjà tí wọ́n ń jà yìí gbogbo ìjà tó ń jà yìí wọ́n lè lọ jarújà yẹn fún Fúlàní wọ́n lè lọ arrest Fúlàní Sunday Igboho ni wọ́n wà after pé dandan àfi káwọn ṣá lọ gbé wá they just want to arrest him because he's a Yoruba man kò lẹ́sẹ̀ kankan o but torí pé ó ti jẹ́ Yorùbá ó ti dáràn èyí tó wá ṣe mí ni pé àwọn Yorùbá race tí wọ́n tún jẹ́ Yorùbá àwọn náà tún kọ̀ láti rí n tó yẹ kán rí láti dìde mọ́ n tó yẹ kán dìde mọ́ láìpẹ́ yìí tẹ́ ẹ bá rántí ní ọjọ́ tí ọkùnrin ìkànnà Fúlàní yẹn tó sọ̀rọ̀ wípé àwọn tún máa lọ́dún mẹ́rin sí ní ọjọ́ náà wọ́n interview Fúlàní kan tó jẹ́ pure Yorùbá ni tó gbọ́ Yorùbá dáadáa mo fẹ́ ká gbọ́ ọ̀kan tó ọmọkùnrin yẹn sọ kẹ́ ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ rúrùn tó ń bọ ẹgbà ẹlẹ́ máa mú ẹ̀ṣẹ̀ tí Ìgbòho ṣẹ̀ kò ṣẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ju wípé torí pé ó ní kí Fúlàní kó lẹ̀ Yorùbá ní tó ṣe ń wá Ìgbòho nìyẹn torí pé òun lẹni náà tó dìde tó sọ pé kí Fúlàní kó lẹ̀ Yorùbá kí Fúlàní tó ń pa àwọn èèyàn kúrò nílẹ̀ Yorùbá ẹ̀ṣẹ̀ kan ṣoṣo tó ṣẹ̀ kò sí ẹ̀ṣẹ̀ míì tó ṣẹ̀ kò pa anybody kò dìtẹ̀ gbàjọba kò sọ pé ó kú ibi tíjọba máa gbà but problem tó ní ni pé ó ní kí Fúlàní agbénipa
kọ́ stop láti máa pààyàn kọ́ dẹ̀ bá kọ́ kó lẹ̀ Yorùbá. ọmọkùnrin yẹn wọ́n interview ẹ̀ tẹ́ bá gbọ́ kábàkàbà tó sọ lẹ́nu ẹ̀yin gbọ́n ti mọ̀ pé ó gbọ́ ìyà tí wọ́n fẹ́ fi jẹ̀gbọ́ ó sì ìyà wípé ó jẹ́ Yorùbá ni ìyà wípé Ìgbòho jẹ́ Yorùbá ó ní wọ́n fẹ́ fi jẹ́ kò sí nǹkan míì. kò sẹ́ṣẹ̀ míì tó ṣẹ̀wọ̀n ju wípé wọ́n sọ pé òun ni ò ní jẹ́ káwọn délẹ̀ lérí. Ìgbòho ló sọ fún wọn pé kùbí tán fẹ́ gbà. òun náà ni gbogbo wọn dẹ̀ ṣe fẹ́ pa. àwọn kẹrẹ they are ready to dominate the whole Nigeria. bẹ̀tà àwọn méjì kan wà tí wọ́n jẹ́ stumbling block fáwọn ẹni. òun náà ni Ìgbòho àti Nnamdi Kanu. ọwọ́ wọn ti tó Nnamdi Kanu ó wá kú Ìgbòho tó kù ní olórí ọ̀tá wọn. èyí tó ń ṣe mí ni pé kódà Yorùbá wà nú ẹni tó support àwọn ẹni pé kí wọ́n gbé Ìgbòho. ní kúkúrú a rí i pé ìjọba PDP wọ́n lo ọdún 14 gbáko so before káwọn náà tó máa retí òtí ẹgbẹ́ yẹn ìjọba tí a pè níjọba tiwantiwa tíjọba APC ń lò lọ a fẹ́ ká parí ìjọba ọdún 4 sí lórí àlééfà kìí ṣe pé a ní kí Buhari ó lọ́dún 4 sí lórí àlééfà là ń sọ o ẹnìkan jáde ẹni bọ̀tọ̀ bá jáde wá láti ẹni ẹgbẹ́ òṣèlú kankan kó náà parí ọdún 4 before ká tó wá máa sọ pé ní a máa gbé ìjọba káàkiri ẹkùn tó kù níta sọ lélẹ́rìí nìyẹn and then tá a bá wò ẹ rí i pé àwọn ìjọba ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò South West nìyẹn wọ́n fún àwa Fúlàní ní September 1st láti jẹ́ pé kí ni láti jẹ́ pé ká má da màálù mọ́ màálù ò gbọ́dọ̀ rìn ní títì màálù ò gbọ́dọ̀ rìn lóko a sì níbi tá a kó màálù sí adẹ̀ níbò at least a níbò 40 million vote òun la ní ẹ̀sìn lẹ́ẹ̀ fẹ́ wá ń lù tẹ́ẹ̀bàdì wa fẹ́ wá ń lù yẹn lẹ́yìn tẹ́ẹ̀tẹ̀ fẹ́ wá ń lù yẹn 40 million votes tiwa náà àwa náà mẹ́ni tá a gbé fún tẹ́ni tó ń fẹ́ wa níta yóò lérí nìyẹn. ṣé kò ṣe ìdáyà já ní ìbúni ní kòkò lè ilé. kò yẹ ṣe ẹ̀yin náà gbogbo yín náà lẹ ti gbọ́ tó ń ṣẹlẹ̀ wọ́n ti fún kì í ṣe tó ń ṣẹlẹ̀ ká àfiparọ́ wọ́n ní àwọn fún orílẹ̀-èdè àbí ìjọ àwọn Fúlàní darandaran àwọn fún wọn ní September 1st láti má dára káàkiri inú oko a sọ pé ní ká má dára káàkiri inú oko yẹn àníkọ̀dá but kí wọ́n pètò sílẹ̀ ibi tá a ti dára sí before ká sọ pé ní September 1st ká má dára mọ́ kò í ṣe pé nìyẹn. ṣé kò ṣe nítorí pé wọ́n ní kẹ́ má dára mọ́ lẹ̀ ṣe wá pàdé pọ̀ pé àwọn nọ́ọ̀tì o àti others o àwọn náà máa wá ẹni tí ó jù lórí ní 2023. tẹ́ bá gbọ́n tá a sọ síwájú kì í ṣe yẹn but eléyìí náà wà lára ẹ̀ òun náà wà lára ẹ̀ ká má parọ́ fún yín òun náà wà lára ẹ̀ a lè kó màálù wá sápò ọrọ̀ ajé wa ní inú ìgbẹ́ ló ń gbé a ti ní lófin fún àwọn ẹgbẹ́ wa gan wípé ẹnikẹ́ni tó bá ti fi màálù jẹ kó dúró kó sanwó okùnbàná tó jẹ ọ̀ràn tó dá kó sanwó ẹ̀ àwọn olórí organizer à ń ṣe ní gbogbo South West là ń ti ṣe but tẹ́ bá rí ẹ rí i pé ní kìí ṣe Yorùbá kìí ṣe Fúlàní kìí ṣe Haúsá gbogbo wa la ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń sọ náà ni wọ́n ní màálù lóko so ìdí nìyẹn. ẹ tá a bá wádìí lọ tá a wádìí bọ̀ ṣé ilẹ̀ Yorùbá náà gbẹ̀yìn sí ni tẹ́ ń sọ Yorùbá mọ́ránmọ́rán. ilẹ̀ Yorùbá náà bí mi sí Ọ̀yọ́ state wọ́n bí mi sí. ládùúgbò wo lọ́yọ̀ state. wọ́n ń pè bìkan ní Adáfìlà lẹ́yìn olóko tó ibi tán bí mi sí nìyẹn àwọn ọmọ mi ò gbọ́ Fúlàní wọn ò gbọ́ Haúsá. lẹ́yìn sí ìgbéra yín ní Fúlàní. ṣùgbọ́n Fúlàní ni mí
Fúlàní tó ti jàmọ̀lá yó. Fúlàní tó ti jẹ ẹ̀kọ́ tútù yó ẹ̀kọ́ ni. Orúkọ yín lẹ́ẹ̀kan sí. Orúkọ mi ni Buba Mohammed Saliu, Vice Chairman Gangala Fulani Development Association of Nigeria. problem wọn kan ṣoṣo ni gbogbo wa gbọ́ yìí pé káwọn má dẹ̀ràn kiri inú oko, káwọn filẹ̀ Yorùbá sílẹ̀, káwọn má pa àwọn èèyàn mọ́. Èyí tó ń bí wọ́n nú ẹ̀ṣẹ̀ kan tí Ìgbòho ṣẹ̀ nìyẹn. Ẹ̀ṣẹ̀ kan tó ṣẹ̀ nìyẹn o. Èyí tó wá ń dùn mí ni pé kódà àwọn tó ń kàwé tán ní làákàyè ilẹ̀ Yorùbá, àwọn náà wọ́n á sọ̀rọ̀ míì gbà míì tó máa tako làákàyè, tẹ́ bá máa wò pé ṣé làákàyè wọn ò pé mọ́ ni. Tẹ́ bá rántí láìpẹ́ yìí Oníkọ́lá ọmọ Abíọ́lá lòun náà jáde ló sọ kábàkàbà pé ó yẹ kó ti pa Nnamdi Kanu àti Ìgbòho dànù tipẹ́tipẹ́. Ó ní ohun tó ń ṣe yìí ó ní treasonable felony ni, ó ní ìdìtẹ̀gbàjọba ni, ó ló yẹ kíjọba ti pa wọ́n tipẹ́. Mo ń bọ̀, mo fẹ́ play ẹ̀ fún wa ká gbọ́. Kọ́lá ọmọ Abíọ́lá ní Kọ́lá tó jẹ́ pé tí wọ́n bá sọ pé ẹni tí ó yẹ kó front nínú agitation fúnlẹ̀ Yorùbá Kọ́lá ni. Bàbá ẹ̀ win election, Fúlàní ó jẹ́ kí bàbá ẹ̀ débẹ̀. Happened with Sunday Igboho last night. I think it was Thursday, 1 a.m. And this is a man that a lot of people believe started this conversation on self-determination, which people saw him as a warlord. Some saw him as somebody who was a leader trying to push a vision, and some saw him as a rebel, you know, somebody that should be arrested. Others say, this is a man who has been very respectful for the elders. He has been able to galvanize support across party lines, across community, monarchs and all that. In your view, what do you think Sunday Igboho stands for? And do you think it was right for the federal government to send the DSS to invade his residence yesterday? Well, first, I'm not a politician, so let's get that straight. So what I tell you is basically what I think, and yeah, personal as I see opinion. it. Now, I think because of the vacuum in leadership, some things have gone out of hand. And when it goes out of hand, you end up with a scenario of last night. And I will start with Kanu, for example. You lock the guy up for 3 years, didn't take him to court, nothing. You turn him into a hero. The guy, what he did was pure treason. Treat it as such and deal with it as such. Immediately. Now, if you want to start dealing with that late hour now by having to attack or supposedly going to arrest the guy, and things end up this way, that's what you get. So anything that advocates anything against the state, the Union of Nigeria, is treason, period. And the sooner we start treating such things as such, the better, and deal with them as what they are, treason. Right. A treasonable offense in our constitution, the death penalty. So deal with it and let's get it over with. The more we drag our feet, we will start giving more and more opportunity to such people, such thoughts, such advocates. People will say because it's a democracy, because we're in a democracy, Yeah, there's a way to handle this, and so I agree usually with that. That's democracy why I allows said- for them to speak their minds and speak their thoughts, and I don't have a problem with speaking your mind. What you do with what you speak is another thing. What you influence with what you speak is another thing. You have to be responsible for your talk, and if you talk the talk. If you're going to walk the walk, then you must be responsible for it. And that's how I see it. Well, you've not answered my question concerning Sunday Igboho, which is, so he was, I mean, I wouldn't want to compare him to Kanu. No, it's a trend. Because It's a trend. Kanu was saying very clearly secession. He was saying self-determination. Is there a difference, do you think? It's Or the do you same. think? Anything that breaks Nigeria is the same. Call it apples and oranges. yeah. A dog is not a monkey because they all walk on 4 legs. Two different things. It's still, a dog is a dog, a monkey is a monkey. So if you start advocating such things, you're definitely playing with the integrity of Nigeria. Continue. Stay with us. We'll be right back.
Stay tuned. Your View will be right back. Thanks for staying with us. So we're going down memory lane since we have you with us, talking about the elections, what happened after. And talking about what happened after is more of your relationship today with the former dictator, I would say, head of state, Babangida. He's alive, he's well. And sometimes when I see and he goes for NEC meetings, I'm thinking to myself, hey, this man, he lived this long. Now, wow, not that I don't want to kill him, just that you think that with all that happened, you know how we believe that, God do for you, but this man is still doing well, and if I was Abiola's son, I would be thinking, hey, why this man is still up and running? In your view, what's your relationship with him? And do you feel that he has paid for what he did by annulling that election? Well, I don't have a problem with former president at all, and I don't have any grudges. Like I said, events are determined, are predetermined, so my faith allows to understand that very well. It's up to you to live with your roles going forward. So I don't. It's like a father figure. But yes, I know him very well, and I relate with him very well over the years. Unfortunately, I haven't seen him in a while. I think I spoke to him when the award was given. But do you have that deep conversation with him? Have you ever had that conversation with both of you just I've always been very honest with. We've always had very honest discussions. Okay. During the annulment, I had unfettered access to him. Yes. That whole process. And I tried in my own little way to bridge the gap and bring the two together, my father himself, some level of understanding. I played quite a bit of role doing that. I taken my dad and I broke out meetings, went with my dad and arranged the meetings several times. And one-on-one with him, I've always been very straight and honest with the former president, and he knows that. And I asked him direct questions. He will always answer me directly also. So I really never had a problem with him, including General Obasanjo in those days. Then General, retired, but President. Yeah, so people will be listening everybody. to you. We're not getting with Mr. Abiola. No, my own is... No, look, the thing is that, I was in the middle of it all. Yeah. You had all these forces. My dad, Shehu Yaradua, General Obasanjo, IBB, and everybody playing. And I was the connection. So I kept, no matter what, I kept the connection going. I was the only one that they would listen to me and at least give me that, because I think I've earned enough of their respect from that perspective. So I was that connection. Even when my father was incarcerated, General was in jail, the two generals were in jail, I still went and I met with them. I still went and I saw them, and I still kept that connection going, believing that the solution would be one of those three people. And that's exactly what happened. Two left. Is committing treasonable offense. And we don't need to drag our feet. All we need to do is just to kill them off. Kola Abiola. The same Fulani ló pa bàbá o. The same Fulani ló torí pé wọ́n fẹ́ kí Yorùbá débẹ̀. Ṣé rí pé olórí ọmọ àlè lélẹ́yìí. Ṣó yẹ ká rọ́mọ Abiola kan tó máa jáde wá máa sọ pé tí Ìgbòho ṣe yìí is a treasonable offence. Ara rú wọn rèé o. Ara rú wọn ló fi Ìgbòho hàn ní Benin Republic. Ara rú wọn ló fi Ìgbòho hàn ní Benin Republic. Ibi tí Yorùbá wà ní mo ń sọ ní gbogbo ìgbà wípé if we fail to see what we supposed to see and to do what we supposed to do now, problem ni. Although wọ́n láwọn Afẹ́nifẹ́re látẹnu Páyọ̀ Adébánjọ àtàná yẹn ni wọ́n ti yarí pé tí gọ́ọ̀mẹ̀ntì bá gbé wàhálà náà fẹ́ fà ó pé
ní tó ń ṣẹlẹ̀ yìí ṣe rí ìdákẹ́ wa látijọ́ yìí bí máa resolve sí rè tó máa resolve sí ni because me I kept on calling ó ti wá clear sí everybody wa pé ẹ gbàgbé pé bóyá ń bá Ìgbòho jà kì í ṣèjà Ìgbòho wàhálà Ìgbòho kọ́ náà bá jà èyí tí wọ́n ní lẹ́mìí náà execute yìí wọ́n ti sọ pé bàbá àwọn ló ní gbogbo ilẹ̀ Nàìjíríà àwọn dẹ̀ fẹ́ gbà á. This is what they are trying to achieve now. This is what they are trying to achieve. Ẹ̀yin tẹ́ bá ṣì ń against tẹ́ǹsì ọpọlọ ló mú Ìgbòho. Ẹ jẹ́ ká ti fi pẹlẹbẹ kí èso ògùn ṣé Ìgbòho ní ẹni àkọ́kọ́ tó kọ́ dìde ńlẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká mú látòrí Awólọ́wọ̀ kí ló ṣẹlẹ̀ sí ta ló wà nídìí bọ́n ṣe mú Yorùbá ni kódà Yorùbá ló dájọ́ ẹ̀wọ̀n fún. Ẹ jẹ́ ká lọ sórí Abíọ́lá kí lẹ̀ ṣe Abíọ́lá ó win ó dẹ̀ jà fẹ́tọ̀ ẹ̀ wọ́n dẹ̀ nìkan gbé àfìgbà tán pátán tó gbòkú ẹ̀ wọlé kò fẹsẹ̀ rìn wọlé mọ́ lájọ́ tán ti pa lájọ́ tán ti gbé kò tún fẹsẹ̀ rìn wọlé mọ́. Àwọn tá a mọ̀ tó súnmọ́ ni mò ń sọ yìí Fúlàní tí ń bá wa bọ̀ tipẹ́ Yorùbá tí a tètè wó bẹ̀ Fúlàní tí ń bá wa bọ̀ tipẹ́ gan tí a tètè wó bẹ̀ wọ́n ti sọ wá di ọ̀dẹ̀ wọ́n ti sọ wá dẹrú tipẹ́ but we refuse to look at where we supposed to refuse to look at. Ètèmi kan fẹ́ sọ ni pé gbogbo ẹ̀yin tẹ́ wá ń lo òyìnbó mo ti rí reaction yín láti ẹlòmíì mo mọ̀ọ́mọ̀ má gbé kọ́ yín ni torí pé tí n bá là mọ́lẹ̀ ẹlòmíì lè kú ẹlòmíì lè la hypertension ẹlòmíì lè ní stroke torí ẹ̀ mo ṣe avoid the call yín láti 1 a.m. mi tí ó yẹ kẹ́ máa gbọ́ lóhùn mi tí sùn dì sí yídì tí mo lọ kí gan mo lọ kí yídì mo padà lẹ́sẹ̀kẹsẹ̀ ni torí pé a gbọ́dọ̀ finá sórí òrùlé sùn àti mo ti sa gbogbo agbára tẹ́mi mọ̀ pé mo lè sa sófà gbogbo contact mo mọ̀ pé mo lè make mo ti make ẹ̀ ó wá kù sọ́wọ́ Ọlọ́run àtàwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kí wọ́n wà ẹ ṣeun Bọ́lá Ìgè náà wà ń bẹ̀ o ṣé tí Bọ́lá Ìgè tí ẹ ṣe gbọ́ sétí èmi ṣiṣẹ́ yúnífọ́ọ̀mù rí òfin sọ pé you must not lift your beat without a proper reliever as a security man kí gbogbo security tó ń ṣọ́ àwọn èèyàn tó ń ṣọ́ ẹnìkan kí ogun wá sọ pé àwọn lọ jẹun ní the same time tó dẹ̀jẹ̀ lásìkò tán lọ jẹun yẹn ni wọ́n pa ẹni tẹ́ ń ṣọ́ wọ́n wá pátán ẹ̀ wá padà dé ṣáà ti mọ̀ pé jò lọ́wọ́ nú wọ́n ṣe pa Bọ́lá Ìgè nìyẹn. Iṣẹ́ Fúlàní ni o Yorùbá ló tà síta o nítorí selfish interest nítorí self ambition àìmọye ẹ̀jẹ̀ tó ti lọ bẹ́ẹ̀ ẹnikẹ́ni tó bá ti lè dìde wípé òun sọ̀rọ̀ on behalf of Yorùbá wọ́n á mú kó lọ́nà ni Yorùbá náà dẹ̀ tún máa hélì wọn a máa rí náà ọmọ Yorùbá tó tún máa sọ pé lọ́ọ́ mú bó ṣe yẹ kó rí nìyẹn ṣé kò yẹ káwọn ọmọ yín kó lóko ẹrú ni ẹ bá wo gbogbo ohun tó ń ṣẹlẹ̀ kiri ẹ lọ sí north nígbà kòró àwọn kan gba 600,000 naira cash nígbà kòró wọ́n pín owó fún àwọn èèyàn tààrà ní north àwọn òrìkọ́bọ̀ ní south o ní south west o sílẹ̀ kan èmi kìíní yóò gbọ́ pé ẹnìkan fẹ́ nìkan ní 1 naira nílẹ̀ Yorùbá yìí ẹgbẹ́ owó kòró rẹ̀ omi ò gbọ́ rí mo dẹ̀ rẹ́ni tó gba 600,000 ní north wọ́n fọ́ọ̀mù ẹ̀ ní 200,000 wọ́n fóun fún rẹ̀ ní 400,000 bọ́n ṣe fún àwọn èèyàn lọ jára nìyẹn báwo ni ọ̀bọ́n ṣe ṣorí tí náà kí o ṣe ṣebí ìkọ̀ táwọn ẹni ìrí nìyí tí wọ́n fi sọ pé boko haram kí ológbò kó ṣe akápò ẹkùn ẹran ayọ̀ àmọ̀ṣọ́dẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀ ni ó rèé o ilẹ̀ rèé o ọmọ lọ́lẹ̀ ìkọ́ tẹ́mi kàn mọ̀ ni pé
Benin Republic wọ́n láwọn ò ní release ẹ̀ either trading him for oil or not. Àwọn èèyàn ti kóbò wọn. Èmi mọ̀ pé ní agbára Ọlọ́run èsì ayọ̀ la máa gbọ́ lórí ọ̀rọ̀ ẹ̀. Ìtò tí ẹ̀ ṣẹlẹ̀ yìí it will be a blessing in disguise. Torí pé tó bá jẹ́ pé nísìn tí wọ́n bá dá padà síbí the legal implication is that tí wọ́n bá dá padà síbí tó jẹ́ bí Germany ló fún ní asylum is free. Ẹ declare wanted ẹ dẹ̀ ti rí. But due to the fact that you cannot prove the criminality of him beyond reasonable doubt he has been given an asylum. Ó yàtọ̀ síra wọn o. Ó ti free nìyẹn máa jẹ́ yẹn. Ẹ lè ní kó má wọ Nàìjíríà yín wá kí ló fẹ́ wá ṣe ń bí. Ẹ lè lẹ́fẹ̀ẹ́ rí kí ló fẹ́ wá ṣe ń bí. Ẹ lè ní kó má wọ̀lú ìwá mọ́ kó dúró rẹ̀ títí tẹ máa fi lo ọdún mẹ́jọ míì ẹ tún lo ọdún mẹ́jọ míì kẹ́ ẹ tún lo ọdún mẹ́jọ míì sí. Tó bá ti táwọn olórí wa lọ́rùn tó bá jẹ́ tí wọ́n bá gé fún ló ń ṣẹlẹ̀ yẹn káwọn náà lajúlẹ̀ gbogbo ẹ̀yàn ọba ilẹ̀ Yorùbá pátápátá ojú tì yín o n tó ṣẹlẹ̀ sí gbogbo yẹn ojú tì yín tí ẹ bá lè dìde sí kẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tó bá máa pa yín ẹ jẹ́ kó wá pa yín kárí gbogbo ẹ̀yin senators ilẹ̀ Yorùbá ojú tì yín tí ẹ bá lè ṣe n tó yẹ kẹ́ ṣe sí n tó ṣẹlẹ̀ yìí gbogbo ẹ̀yin House of Reps member ojú tì yín tẹ́ bá lè ṣe tó yẹ kẹ́ fẹ́ tó yẹ kẹ́ ṣe nísìn gbogbo ẹ̀yin olórí orílẹ̀-èdè Yorùbá ojú tì yín o tẹ́ bá ṣe tó yẹ kẹ́ ṣe. Mi kàn fẹ́ sọ fún wa ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ ká gbé sọ́kàn débi wípé ẹnìkan sọ fún mi lẹ́nu pé ta ló dẹ̀kú táwọn tó ní ẹnìkan táwọn gbọ́kànlé àṣìṣọ ọ̀rọ̀ ni o. Ó gba àwọn ọ̀rọ̀ báyẹn máa ń bí Ọlọ́run nínú. Ọlọ́run ló gbé Ìgbòho dìde a ní Ọlọ́run dẹ̀ mọ tó fẹ́ ṣe fún Ọlọ́run mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí Ọlọ́run ní ká máa pè á ṣì lọ́lọ́run. Ọ̀lẹ́ni Ìgbòho kò lè dá kankan ṣe lẹ́yìn tó lọ ń bá ní kó ṣe àdúrà ló kù ká máa fi ràn lọ́wọ́ ká dẹ̀ má máa sọ àwọn ọ̀rọ̀ míì tó tún lè kó bá lọ́dọ̀ Ọlọ́run. It's not God. It's not God. Ká dẹ̀ ṣe rí àwọn reactions wa mí gbà mí a máa tún bí Ọlọ́run nínú pé ṣé ẹ sọ́dọ̀ Ọlọ́run ni èmi ń kọ́ ṣé mi ò sí ń bẹ̀ fún yín ni. Ẹ jẹ́ ká rántí wípé gbogbo tó ń ṣẹlẹ̀ yóò kọjá Ọlọ́run ẹlẹ́dàá. Ẹ jẹ́ ká fi ọkàn wa papọ̀ sọ́dọ̀ Ọlọ́run ká má máa sọ àwọn ọ̀rọ̀ míì tó máa bí Ọlọ́run nínú tọ́lọ́ máa sọ kódà mo fà lé wọn lọ́wọ́ Ọlọ́run ò ní bínú o ká má jẹ́ kó lọ ń bínú ká má dẹ̀ lọ gbé sẹ́mi jù pé mẹ̀sáyà ti kú rárá o rárá Ọlọ́run tó mú dìde Ọlọ́run òkú kìjọba tó ń kú kò ní kú láéláé ó wà lórí ìtẹ́ ó dẹ̀ sì wà lórí ìtẹ́ òun ló mọ ohun tó ń ṣẹlẹ̀ tí wá yàtọ̀ o ó yàtọ̀ sí tàwọn kan Ọlọ́run wà ní lórí ìtẹ́ sẹ́mu tó tún sọ Ọlọ́run ọba òun lọ́ba tí kì í kú Ọlọ́run lọ́ba tó fọba jẹ tó rọba lóyè Ọlọ́run ló gbẹ́ni tóun dìde tó bá wá ṣetán láti fà lé wọn lọ́wọ́ kò sí tá a lè ṣe sí àmọ́ kì í ṣọba bẹ́ẹ̀ ní tí gbogbo olùbáfẹ́ Ọlọ́run máa ń bá wọn fẹ́ ni Ọlọ́run máa wo orí ọmọdé orí àgbà tó ṣàdúrà fún Ìgbòho ní gbogbo ìgbà Ọlọ́run ọba ò ní bá wa fún wọn mú lóòótọ́ ni wọ́n ti make attempt but àwa ń retí Ọlọ́run à ń retí èsì tọ́lọ́run fẹ́ fún wa so ẹ má sọ Ìgbòho di Ọlọ́run ká má tún lọ ṣe ẹbọ sọ́lọ́run kọ́ lọ́ má lọ bínú. Àwọn bíi méjì mẹ́ta tí mo gbà kan pè mí wọlé in tí wọ́n sọ wọ́n ti fẹ́ sọ̀rọ̀ yẹn jù ìkan tiẹ̀ lọ́lọ́run òun ló kú lọ́n ti mú yìí kí ló tún kù fóun rárá o Ọlọ́run wa kọ́ Ọlọ́run ló ní ẹ̀ńtọ́ lọ́n gbé dìde ni ẹ̀ńtọ́ lọ́n fẹ́ lò ní káwa máa wá bí Ọlọ́run yẹn pé ṣe bí wọ́n ló bá wa gbé dìde Ọlọ́run máa oya ń tá a fẹ́ rèé kọ́lọ́run yẹn wá ṣe
ká dẹ̀ má torí bí tá ní wọ́n ṣe fún yìí ká má torí ẹ̀ lọ develop hypertension tẹ bá rò pé wọ́n gbé tó wá dọ̀tún la tó kí gbogbo ọmọ Nàìjíríà pé èmi rè ń Germany o tí wọ́n dẹ̀ ti la hypertension kí ló fẹ́ ṣe sí láti àná ẹlòmíì ò sùn dì sí nílùú òyìnbó ṣẹ̀ṣẹ̀ àwọn tó wà l'Amẹ́ríkà ìrọ̀lẹ́ láwọn wà ń gbà tó ṣẹlẹ̀ àwa wà lóru exactly 1 a.m. làwa wà lóru nígbà tèmi gbọ́ gbogbo àwọn tó sì wà l'Amẹ́ríkà sì wà ní nírọ̀lẹ́ dímú èso ẹlòmíì ò ti sùn dì sí torí pé a ti gbé lọ síbi tí ò yẹ ká gbé lọ ni o ẹ ṣáà nígbàgbọ́ nú Ọlọ́run ẹ nígbàgbọ́ pé òjíṣẹ́ tọ́lọ́run ránṣẹ́ ni Ọlọ́run dẹ̀ ló wà nídìí ọ̀rọ̀ Ọlọ́run mọ nǹkan tó ń ṣe apá kìíní nìyẹn apá kejì ni pé mo sọ pé mi ní wá sórí Facebook mọ́ àṣírí kan wà ń bẹ tí mi fẹ́ tú pọ̀ máa tú arákùnrin kan wà òun ló ní Oòduà TV Watch arákùnrin yìí bí mo ṣe rìkọ́dù tí n bá ti rìkọ́dù Facebook tán báyìí gbá ó máa gbé ní ó lọ gbé sí YouTube a máa fi pawó mo wá fẹ́ bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí tí ẹ bá ti wo fídíò yìí ní orí channel mi tó yàtọ̀ sí Bàbá Gbàgede Live tàbí Gbàgede Ìmọ̀ pàápàá jùlọ tẹ́ bá ti wò lórí Oòduà TV Watch ẹ wo bí tí wọ́n kọ rìpọ́ọ̀tù sí nínú fídíò ẹ ṣáà máa rìpọ́ọ̀tù channel yẹn fún mi mo ní di just èèyàn 1000 kó bá mi rìpọ́ọ̀tù channel yẹn mo fẹ́ kán sísì channel yẹn mọ́ lọ́wọ́ ni ìtẹ́mi fẹ́ kẹ́yìn ṣe fún mi ní ẹ̀yin èèyàn ẹ ṣáà máa bá mi rìpọ́ọ̀tù channel lẹ̀ tẹ́ bá ti wo fídíò yìí tí kì í ṣe inú Gbàgede Ìmọ̀ tàbí inú Bàbá Gbàgede Live lẹ́tí wo ẹ ṣáà wò kẹ́ rí pé Oòduà Nation Oòduà TV Watch ni àbínú channel mi ibikíbi tí wọ́n kọ rìpọ́ọ̀tù sí nínú ibi ẹ lọ sí inú ibi tí kọ́mẹ̀ntì wà ẹ máa rí tó máa gbé rìpọ́ọ̀tù ẹ ṣáà rìpọ́ọ̀tù ẹni yẹn ẹ rìpọ́ọ̀tù ẹni yẹn ẹ bá mi rìpọ́ọ̀tù channel yẹn just èèyàn 1000 péré mo need kó bá mi rìpọ́ọ̀tù ó ti tán wọ́n máa sísì channel yẹn mọ́ lọ́wọ́ ni mo ti ṣe àlọ́ ẹni ìlóhùn ò ní gbọ́ ó ká mi lára ńjọ́ kan mo gégùn fún títorí tí ẹni mo ṣe sá lórí Facebook ìyí tí mò ń ṣe ìmọ̀mọ̀ pé ó tún máa gbé bọ́ tó bá gbé Oòduà TV Watch ìyí tó máa ṣẹlẹ̀ fún ẹ mo ti sọ fún ẹ ní agbára Ọlọ́run wọ́n máa fi ẹgbà fún ẹ ló jẹ́ kiri gbogbo UK tó wà ní wọ́n dẹ̀ máa wèrè ló máa yàdí adélu Nàìjíríà ní agbára Ọlọ́run mi ń ṣe pé o mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ọ̀rọ̀ ẹ o mo ti kìlọ̀ fún ẹ o fẹ́ gbọ́ ni mo rẹ́dí pẹ̀lú ẹ now ẹ jẹ́ kájọ cross finger wa kájọ máa wo the next line of action lórí ọ̀rọ̀ Ìgbòho ẹ ṣáà trust pé mi ò ní fail láti máa wá update yín àyà ti bẹ́ sílẹ̀ ó ti bẹ́ síṣẹ́ láti 1 a.m. mi ti sùn olóbohùn mi jẹ́ bẹ́ẹ̀ ṣe ń rí mo ṣe ń kọlù gbá ni mo ń kọlù àwo lèmi náà ń ṣe fitafita lórí ká lè mọ kí ló ṣẹlẹ̀ finally kò tó dìgbà tí mo rí pé yes ó ṣúọ̀ pé lódodo ni mo fi wá torí mi fẹ́ gbé fake news fún yín àwọn èèyàn ti fẹ́ pa mí látàárọ̀ Bàbá Gbàgede wá bá wa sọ̀rọ̀ kí ló ń ṣẹlẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ nǹkan I will á dá fún yín Oòduà TV Watch ló ń jẹ́ Oòduà TV Watch ọ̀dọ̀ mẹ́kọ̀ Oòduà 00DU A Oòduà TV T and V Watch lórúkọ yẹn jẹ́ ẹ ṣáà máa bá mi rìpọ́ọ̀tù ẹ̀ ẹ máa rìpọ́ọ̀tù ẹ̀ òun ní elénìní kejì lẹ́yìn àwọn tó hack àkáǹtì mi òun ló dẹ̀ tún kù tó jẹ́ lénìní èmi fúnra mi máa rìpọ́ọ̀tù ẹ̀ màá tún wá bí àwọn èèyàn 1000 mi kẹ́ọ̀kan rìpọ́ọ̀tù ẹ̀ gbogbo ẹ̀yin fáǹsì mi náà máa bá mi rìpọ́ọ̀tù ẹ̀ tó bá gba channel yẹn mọ́ lọ́wọ́ ojú àmọ́ gbogbo àwa pìrìsẹ́ńtà lẹ́ni yẹn ń jíṣẹ́ wa gbé tó post ẹ̀ sí YouTube channel tiẹ̀ now ẹ rí i pé mo tún polówó Gbàgede Ìmọ̀ again padà àná bí mo ṣe ṣe tán ẹni ire kan pè mí wọlé láti US ẹ ṣeun orúkọ channel yẹn nìyẹn ẹni ire kan pè mí wọlé láti US
ó wá ní pé kí n má ti yọra mi nínú channel yẹn o mo ní mo ti fẹ́ close ẹ̀ down ó ní kí n má close ẹ̀ ó ní ọ̀nà míì wà tá a lè gbà ẹni yẹn dẹ̀ kọ́ mi ní ọ̀nà yẹn lánàá lóòótọ́ ó ní kí n fóun password ẹ̀rù tí ẹ̀ ń bà mí pé mo kún wo pé wẹ́ channel tí òkú sowó ń bẹ̀ mọ́ fún mi ni mo ṣáà fún password yẹn to my dismay nígbà lẹ̀ mọ́ láàárọ̀ yìí YouTube ó ní kí n lọ post fídíò àná sórí YouTube Oòduà TV Watch ti sáré post ẹ̀ kémi tí ẹ̀ tó edit tán èèyàn 40-something thousand ti bá wò ìtí mò ń sọ yìí ó tún rẹ́dì láti gbé ó wà pẹ̀lú wa báyìí tó ń wò mí ó máa fẹ́ gbé ṣùgbọ́n tó bá ti gbé inú mi ti dùn ni torí pé the last ẹ̀ṣẹ̀ tó ṣe àwọn tí wọ́n máa bà tiẹ̀ jẹ́ nìyẹn mo ti sọ fún ẹ ṣáà máa bá mi rìpọ́ọ̀tù ẹ̀ ẹni yẹn sọ fún mi pé kí n lọ upload fídíò yẹn ó ní màá rí n tó máa ṣẹlẹ̀ mo upload ẹ̀ lóòótọ́ sí Gbàgede Mọ̀ mo dẹ̀ upload ẹ̀ sórí Bàbá Gbàgede Live but to my dismay fídíò jẹta wọ́n máa sanwó fún mi ẹni yóò máa yọ owó yìí lóòótọ́ wọ́n san $50 mo bá $50 yẹn ń bẹ̀ gbalẹ̀ mọ́ o àtàárọ̀ ni mo ti ń wò ṣán máa yọ wọ́n yọ o ẹni yẹn lòun ti ṣe nǹkan kan òun ti lock àwọn ẹni yẹn out nínú channel yẹn tó bá dóòtọ́ ni tó a jẹ́ pé ṣùgbọ́n kémi ṣá máa build Bàbá Gbàgede Live lọ ṣùgbọ́n case tí wọn tó bá jẹ́ pé kò tún gbọ́ kí rọra yá kúrò lórí channel yẹn but for now ó lóun máa monitor ẹ̀ in tó bá mi ṣe sí lánàá mi ò rí káwọn ẹni yẹn yọ $50 tán san fún mi wọn ò yọ bóyá Ọlọ́run ti ṣàánú mi bóyá Ọlọ́run ti ní kí channel yẹn dúró àdúrà mi ni pé kó dúró torí mo ti ṣe wàhálà jù síbẹ̀ presently I have almost 43,000 subscribers ni mo ti ní bẹ́ẹ̀ kéèyàn wá lùsì irú nǹkan yẹn mi mọ bó ṣe ń rí lára mi because I started now from the scratch bí kọ́mọ ti fẹ́ graduate university kẹ́ ẹ wá dá padà sí primary 1 kódà nursery 1 bẹ́ẹ̀ lọ̀rọ̀ mi ṣe rí lórí Bàbá Gbàgede Live so ẹ jọ̀ọ́ ẹ máa bá mi subscribe sí Bàbá Gbàgede Live mo ti fi hàn wá bá ṣe máa kọ́ so tọ́n bá dẹ̀ yọ $50 kúkú ni tọ́n bá yọ lọ kò lè pa mí ládàánù ẹnu kí n ra má post síbẹ̀ mọ́ ni kí n ra ya fèsì Bàbá Gbàgede Live tọ́n bá ná lè rí ṣe tó bẹ́ẹ̀ tó ti bá mi ṣe inú mi dùn pé owó yẹn ò pọ̀ $50 ni mo wá ń wò títí dọ̀là eléyìí náà ti máa post ẹ̀ sínú Bàbá Gbàgede Live màá tó post ẹ̀ sínú Gbàgede Mọ̀ tọ́n bá wá yọ tí n bá fún lọ́sẹ̀ ìdélẹ̀ tó màá wá sọ fún gbogbo yín pé Ọlọ́run ṣe wọn ẹni tí bá mi block wọn síta o ó ní kí n ta àwọn kankan mo tẹ̀ ó ní kí n já wò dáàrọ̀ la á dẹ̀ wò lóòótọ́ mo rí i pé wọn ò yọ owó yẹn bó ṣe máa ń yọ tẹ́lẹ̀ ẹ jẹ́ á máa wò ẹ má gbàgbé o Oòduà TV Watch ẹ bá mi rìpọ́ọ̀tù ẹ̀ pa mo fẹ́ kọ́ gba channel yẹn lọ́wọ́ ọmọkùnrin yẹn mo ti bẹ̀ mo ti rọ̀ ó kọ̀ kò gbọ́ tọ́lọ́mbá wá fẹ́ mú kó tún bá mi gbé fídíò eléyìí kó tún lọ post ẹ̀ Bàbá Gbàgede Live yẹn máa kọ live yẹn sọ́tọ̀ ni Bàbá Gbàgede lẹ máa kọ papọ̀ mo kí gbogbo mùsùlùmí kárí ayé pé Idil Mubarak Ọlọ́run ò ní ṣọdún ọdún yìí láṣemọ̀ fún wa o Ọlọ́run má jẹ́ aṣọdún ìbànújẹ́ èmi kò fẹ́ jọ pé ìbànújẹ́ mo bá jí torí tí mo gbọ́ tó ṣẹlẹ̀ sí wòwò yìí kọ́ ló ń ṣàánú wa ni ẹran ọdún ẹni bá fẹ́ gbẹran ọdún ẹ pé nọ́mbà mi máa sọ bí tí mo wà máa gbẹran ọdún wà tó bá dẹ̀ jẹ́ pé kẹtàn bluetooth yín lórí Facebook àbórí YouTube kí n bá yín ẹ má unsubscribe ẹ má unsubscribe lórí Gbàgede Mọ̀ ẹ má ti unsubscribe torí pé tẹ bá unsubscribe tabala nílò mọ́ tá bá bẹ̀rẹ̀ sí nílò ńkọ́ ẹ ṣáà jẹ́ kí subscription yín wà ń bẹ̀ kẹ́ lọ subscribe sí Bàbá Gbàgede Live màmá update yín bó bá ṣe ń jẹ́ tó bá já àná ni mo plan láti move pátápátá sí Bàbá Gbàgede bet mo yẹ ṣe tán lẹ́nìkan pè mí láti US in tó dẹ̀ ní kí n ṣe mo ṣe bet Ọlọ́run ṣe ń jẹ́ kó gbọ́ ẹ̀jẹ̀ á máa wò ní agbára Ọlọ́run ọba kílẹ̀ tó ṣú lẹ́nì lórí ọ̀rọ̀ gbogbo a máa rẹ́rìn àdúrà mi sọ lọ́hùn
ó ní pé kílẹ̀ tó ṣú lẹ́nì lórí ọ̀rọ̀ Ìgbòho àmọ́ àrẹ́rìn lágbára Ọlọ́run ẹ jẹ́ ká máa wo kí ló máa ṣẹlẹ̀ kílẹ̀ tó ṣú lẹ́nì information tí n bá tún gbọ́ màá tún gbé wá bá wa for now ẹ jẹ́ ká sì stop ẹ̀ bí ẹ jọ̀ọ́ mo tún bẹ̀ wá lẹ́ẹ̀kan sí i ẹ má jẹ́ kọ́rọ̀ Ìgbòho cause hypertension fún wa ẹ jọ̀ọ́ ẹ má gbèsè mi jù kó má lọ di pé olúwẹ̀ má lọ ṣe rẹ̀ léṣe ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ ká gbèsè mi jù ẹ jọ̀ọ́ torí Ọlọ́run gbogbo ẹ̀yin fans mi mo bẹ̀ yín mi ní fojú sunkún kankan nu yín o ìkankan nu yín ò dẹ̀ ní develop hypertension ẹ jọ̀ọ́ torí Ọlọ́run èmi náà sì máa lọ bó jẹ́ tọ́mtọ́m máa lọ lá kóhùn mi lè là èmi náà mi gbọ́dọ̀ parọ́ èmi náà ti sunkún láàárọ̀ yìí mo sunkún lé lórí ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ má jẹ́ ká gbé sẹ́mi ẹ jọ̀ọ́ ẹ ṣáàjà ká nígbàgbọ́ ní Ọlọ́run wípé àní sunkún lágbára Ọlọ́run ẹ ṣé o ó sì dàbọ̀ náà mo tún sì padà bọ̀ láti wá update wa for now ó dàbọ̀.